subhanallah Allah kalma ma wala marora Allah Muhammad jami'u mi marora ayatullah Allah jore wo ni baje masami ku warire Allah ko ni ija she mama sami Sanusi lawon yen Allah ọ̀rọ̀ rẹ̀ wo ni daru masami eyombo Muhammad mi Allah eyombo Rasulullah òjíṣẹ́ ku wa pale mi Allah ku ina mi mo dúpẹ́ ṣé wúlẹ̀ wọ́n yẹn Allah àbáyín dúpẹ́ Allah. Máa wọlé máa bá Allah ẹgbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan Allah. Àwọn tí já mi yú Allah wọn jíjọ Muhammad mi òjíṣẹ́. La ilaha illallah Allah la ilaha illallah Allah la ilaha illallah Allah Muhammad Rasulullah Allah ide no Allah Muhammad lediyan to nawo Fati malawon ya Allah bintu Rasulullah Saida ọmọ bàbá mi Allah Isa Jafar iya bàbá wa Allah ya khala kalwa Allah ya khala Muhammadu Rasulullah Alaka Muhammadu lawatale Eya mọ́ṣáláṣí yóò ní dàrú Alaka mọ́ṣáláṣí yóò ní bàjẹ́ mọ́ṣáláṣí yàmí Ọlọ́run Ayatollah yóò ní bàjẹ́ kò lọ ìlọ́gàn la ilaha Ayatollah mi Ayatollah no mo wole ma rọra ìjọ rẹ̀ ò ní bàjẹ́ ṣe wija mi yo mi àmì Ọlọ́run le wo yẹn Ọlọ́run má dààmú rẹ̀ ọmọ bàbá wa ṣe wija mi yo mi ọmọ bàbá wa ṣe hu be lo mi o mo idi ni be lo mi ẹkú yìí náà wò mí ẹkú àpọ́nlé mi kò ní ìtàn lọ́wọ́ yín Ọlọ́run yóò fọlọ́ akíyèsí sílẹ̀ wọ̀n yẹn ọmọ mi Ọlọ́run mi la ilaha Sayyidina Muhammad Rasulullah alayhi salamullah.